bá lówó ńlá n ò ní gbàgbé orílẹ̀ tèmi bí mo sì kúṣẹ́ títí àní tí mo ń sọdún àkísà kiri n ò ní gbàgbé Nàìjíríà. Èmi ò ní ṣohun tó lè fàbùkù kàn, n ò ní dáwọ́ lóhun tó lè kẹ́rẹ́ bá. Oyin tí ó rántí ilé mọ́ ni kì í lóró, ẹ̀rùn tó gbàgbé àkìyàn kì í ṣẹ̀rùn, ẹ̀dá tó gbàgbé orírun kì í ṣènìyàn rere. N ò ní gbàgbé Nàìjíríà, n ò máa sapá mi kó lè ga. N ò ní ṣaláì gbàgbé orí sísan lọ́wọ́ bóde nígbà gbogbo. Ìkan ìjọba onítọ́wọ́ mi bàjẹ́, Nàìjíríà onírèbù ẹ̀yìn lọ́wọ́ tèmi. Pókú kọ́bọ̀ kan lórílẹ̀‐èdè yìí, n ò nítorí rẹ̀ sá kúrò. Ṣé bí aṣọ igún níjọgún lójú, n ò fọ́n rere Nàìjíríà dókòkun. Rere tó ṣe n ò ní yé wí, ọ̀rọ̀ ẹ̀gàn orílẹ̀‐èdè yìí ò ní bọ́lé tètè mi. Ojúlówó ọmọ Nàìjíríà tó wà lókè òkun, ẹ máa sáré tètè bọ̀ nílé. Ẹ wá sílé, ẹ wá túnlẹ̀ bàbá yín ṣe. Ohun àníláná ni aṣọ tẹni ní mọ́ni lára, aṣọ aláṣọ gan kì í yẹ̀yàn, ẹ̀yìn àmù kì í ṣe léègbín, inú àgbò kì í ṣọ̀dẹ̀dẹ̀ adìyẹ. Kúrò ní bàbá ìlú òyìnbó, yé jẹ́ màmá Amẹ́ríkà. Ǹjẹ́ gbogbo orílẹ̀-èdè àyíká ẹ máa bọ̀ lórílẹ̀ bàbá tiwa. Ẹ wá kọ́lé iṣẹ́ ńláńlá, ilẹ̀ tí ń ṣọ́ fún wàrà òun oyin. Ẹ wá bá Nàìjíríà dòwò pọ̀, kò sẹ́jà tẹ wá torílẹ̀ yìí ò ní. Ẹ máa mówó Nàìjíríà lókè òkun. Ohun gbogbo tá a ṣe lójoojúlówó, Nàìjíríà kì í ṣohun gbàrúfù. Orin ẹnu mi náà kọ́, orin ẹnu àgbọ̀nkọ̀wé jẹ́ ẹ̀fọ́ ọdún jọ ni.